àti kọ́ọ̀lù láti wẹ̀ kò ní ṣòro fún yàn. Kò ń ṣe pé bí ìgbà tí tọ́lé àtù tó di ìmọ̀ọ́mù ni mo mọ tọ́lé àtù, so that ẹni tájọ lọ léèwé nínú àwọn junior mi tájọ lọ léèwé tóun náà dẹ̀ gbọ́dọ̀ jiyàn pé àáfàá ni mo jẹ́ fóun níléèwé, senior ni mo jẹ́ fóun. Kò sí bọ́mọ ṣe lè kó dàgbà tó, ọmọ kì í dàgbà lójú aṣíwájú ẹ̀, so that kò dẹ̀ sẹ́ni tọ́lọ́hun ò pín nípò, kò dẹ̀ sẹ́ni tọ́lọ́hun ò ṣàánú, àfẹ́ni tó bá ní tòun ò tó, so that ipò ìmọ̀ọ́mù ìlú ẹ̀ ló jẹ́, kò ń ṣe ipò ìmọ̀ọ́mù ìlú tèmi. Gbogbo ẹni tí ó bá bà nǹkan jẹ́ yóò pọ̀ nínú ìtàn, kò wá ní pa ìtàn yẹn lọ́nà tó dáa, a máa wá pa ìtàn lọ́nà tí ò dáa. Ẹ máa wo ṣàìtọ́n, ó ń kú èrè Ọlọ́run, ó ní òun àsìjúdù, tóun wá forí kanlẹ̀ pé Ọlọ́run wọn náà wò àsìjúd, ó ń bi Ọlọ́run òun, ó sì rò ó pé yẹ kóun forí kanlẹ̀, kóun dọ̀bálẹ̀, kóun tẹríba lẹ́ni tó dá lójú òun. Nígbà tó tún wá dá o dá pé iná látara yẹ̀pẹ̀, ana khayrun min, tó o bá mọ̀ o ń da jù lọ, khalaqtahu min tin, bẹ ọ dá òun látara yẹ̀pẹ̀, ebi iná ló ti dóhun. Gbogbo àwọn tí wọ́n bá fẹ́ bà nǹkan jẹ́ láyé wọ́n máa ń pọ̀ níbi ìtàn burúkú tí ọ̀dà àṣetáàní ni wọ́n fi jọ. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó bá ń pa ìtàn tí ò dá láti bà nǹkan jẹ́, ẹni tó jọ ní ṣàìtọ́nù rọ̀jìm. Lẹ́yìn náà tọ́lọ́n bá gbé ìdájọ́ kan kalẹ̀ tó wá sọ pé ìdájọ́ tọba àlékè ọlá ò tẹ́ ẹ lọ́rùn, ó gba jẹ́jí jáde kúò níwájú Ọlọ́run. Ọlọ́run ò ní fẹ́ rí ẹ, Ọlọ́run máa lé ẹ kúò lọ́dọ̀ ẹ̀. Ó kúò níjẹ́ ni Ọlọ́run nìyẹn, ó kúò ní tó pàtàkì, fa innaka rajim, wàá sì di ẹni tí gbogbo ayé á máa ṣẹ́bilé. Bí àṣetánì tó jẹ́ bàbá yín àkọ́kọ́ onítàn òfò bóun náà ṣe dẹni ìṣẹ́bilé. Ó di méjì. Lẹ́yìn náà Ọlọ́run bá lè kọ́ lọ́tún wá ní wa inna alayka la'nati ila yawmi yub'athun. Àṣetánì ó ní náà láti ní yìí lọ o pé mo pa àṣẹ fún ẹ, ó kọ àṣẹ mi, mo gbé ìdájọ́ mi kalẹ̀, ó sọ pé ò ní gbà ká dáa fún wa Àṣetánì mọ́ títí dijọ́ ìgbéde àlìkìyámà ni wọ́n mọ̀ ṣépè fún ọ. Torí bẹ́ẹ̀ nínú dáadáa téèyàn lè ṣe ni tó bá dárúkọ Àṣetánì kí wọ́n ní làánà tó láàlẹ́ pé ìgbéjìnà sáànù Ọlọ́run kọ́ lọ́ máa bà. Kí ló fà á? Ó kọ̀ ibi Ọlọ́run gbé nǹkan sí lóun ò ní gbà. Gbogbo ẹni tó bá sọ pé òun ò ní gbà àṣẹ Ọlọ́run láyé tí ò bá ti ní gba ìdájọ́ tọba àlékè ọlá, irú ẹni bẹ́ẹ̀ làánà Ọlọ́run ò ní kú lórí ẹ̀, yóò fi jọ bàbá ńlá bàbá rẹ̀ Àṣetánì.